glory. Ọlọ́run Mustafa o lo mu mi ṣe bi ọba. Ọlọ́run Mustafa o lo mu mi ṣe bi ọba. Àwọn kan bi mi lere wípé báwo ló ṣe jẹ́. Ẹ̀mí mímọ́ la ṣe rí ẹ wá bí mo fi ṣakọ ìgbàlá. Ọlọ́run Mustafa o lo mu mi ṣe bi ọba. Ǹjẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbóhùn mi. Mo gbàdúrà ní orúkọ Jésù ti Nasareti, ẹni tó pè mí, àní Ọlọ́run tí mò ń sìn ní ọ̀sán àti ní òru. Gbogbo ẹni tó bá ń gbọ́ mi ni kó gbàgbọ́ lẹ̀kùn àánú sí fún ọ. Òní lọ́jọ́ àánú, Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o. Iye ọkàn tó gbàgbọ́ jẹ́ kí lẹ̀kùn àánú wọn kó sí lórúkọ Jésù. Asa ti kọ́ pé ẹ ó sàánú fún àwọn tí ẹ ó sàánú fún. Lára àwọn tó máa rí àánú gbà lónìí lórúkọ Jésù, ìwọ ìránṣẹ́ wà jẹ́ kan bẹ̀. Yóò lè dára fún ọ. Jésù olúwa wa. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba láti ìjọ Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Gbaremu Idiobi Airport Area ní ìlú Ìbàdàn. Ọlọ́run Mustafa ló mú mi ṣe rí. Ìlera tẹnu Olúwa. Ọlọ́run Apostle Dr. SMO Mustafa JP Bàbá Sebi Ọba. Bó ti máa ń ṣe láàrin ọjọ́ méje tó bá parí ọdún, ó tún fẹ́ ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ní 2020 rẹ kọjá 2021. Àkórí ńlá 7 days of the year special prayer ti 2020. Fire from his mouth. Iná agbára Ọlọ́run fẹ́ palẹ̀ ralẹ̀ lálẹ́ ogun tó kù mọ́. Gbogbo ìdínwó àti ìdènà tó fẹ́ bá ẹwọ 2021 iná máa palẹ̀ mọ́. Láti ọjọ́ Friday 25 to Wednesday 30 aago mẹ́jọ òwúrọ̀ sí méjìlá la ó máa pàdé. Orú ìrẹ́kọjá lọ́jọ́ Thursday 31st December aago mẹ́fà ìrọ̀lẹ́ sí mẹ́fà ìdájí 2021 ni. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn akọni ẹ̀mí ni ó máa pẹ̀lú Bàbá Sebi Ọba Apostle Dr. SMO Mustafa JP ti ṣàrẹ̀ṣẹ́ o. Láti ọ̀rẹ́ méjì Airport tàbí Hope Junction. Ẹ sọ fún ọlọ́kadà pé Chọ́ọ̀chì Bàbá Sebi Ọba Seed of Christ Golden Church International níbẹ̀ lẹ́nà. Mo gbàdúrà lórúkọ Jésù, iná darapọ̀ wà á dẹ̀ dominara. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, ẹ̀yin ni Ọlọ́run, kò sí ẹlòmíràn. Mo gbàdúrà fún ọkàn tó ń gbọ́ mi, tí ìwọ bá gbàgbọ́, mo kéde ní orúkọ Jésù gbogbo ọwọ́ àjòjì tó tojú àlá wọlé lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ó yá parẹ́. Ní orúkọ Jésù mo ní kó parẹ́. Wàrà ànúgbà Jésù olúwa wa. A ti wà ní abala àlá báyìí. Nínú àwọn àlá tí ó wà ń bí, ẹnìkan ni wọ́n láàlá. Wọ́n láwọn láàlá wípé àwọn rí pé ẹnìkan kó owó fún àwọn. Báwọn ṣe gba owó náà, àwọn dẹ̀ dá sínú odò. Àwọn wá ń wá ènìyàn tó máa ran àwọn lọ́wọ́ láti kó owó náà jáde, àmọ́ kò rí. Ìtumọ̀ àlá yìí ni pé ẹnìkan máa ṣe ọ́ lóore ńlá. Oore dẹ̀ máa pọ̀, àmọ́ ò ní mọyì ẹ̀. Wá gbọ́ oore mìíràn, ó lè jẹ́ ìmọ̀ràn. Wà á kàn kó ìmọ̀ràn yẹn dànù. Ṣùgbọ́n nígbà tí èrè rẹ̀ bá dé, nígbà tó bá wúlò fún ọ, ọ máa wá ẹni tí ó fún ọ, ò ní rí. Nítorí náà lákòókò yìí, ẹnikẹ́ni tó bá bù ọ lẹ́bùn, bó ti wù kó kéré tó, má sọnù o. Àbí tó bá fún ọ nímọ̀ràn, kọ́ sílẹ̀ kó mu lò kíákíá, yóò wúlò fún ọjọ́ ọ̀la rẹ. Lórúkọ Jésù wà á rí àánú gbà. Amen. Ìtọ́ni ni àlá, ó máa ń tọ́ wa sọ́nà, ó dẹ̀ máa ń sọ fún wa ohun tí a ó ṣe tó máa jẹ́ ọ̀nà àbáyọ. Àlá kejì, ìránṣẹ́ yìí lóhun lá àlá, lójú àlá rẹ̀ olóhun rí àwọn èrò tó pọ̀. Wọ́n fẹ́ ṣe ìgbéyàwó, èyí tóun náà jẹ́ ọ̀kan nínú wọn. Gbogbo wọn dẹ̀ wá sọ ìgbéyàwó lọ. Ṣùgbọ́n òun nígbà tó kan òun, òun wá rí pé òun ò mọ̀ wọ́ aṣọ ìyàwó. Bẹ́ẹ̀ sì ni òun wá rántí pé òun ò tí ì rán aṣọ ìgbéyàwó tòun. Bẹ́ẹ̀ lòun wá wò pé báwo lòun ṣe ṣe kò sáà ṣe ìgbéyàwó yẹn títí ó fi jí. Ìyẹn nílò àdúrà. Ó nílò láti máa múra sí ohun gbogbo, pàápàá jùlọ ìgbéyàwó irú ètò orí tí èrò pọ̀ tí wọ́n ń ṣe. Ó ń túmọ̀ sí ìgbéyàwó ti ọ̀dọ́ àgùntàn. Tá a bá wò ọ́ dáadáa, ó máa jẹ́ tó súnmọ́ pẹpẹ. Ṣùgbọ́n ìmúra rẹ ò tí ì tó
nigba ti pe yo dun enikan ki yo mo o gbodo wa ni mura sile oruko re wa lara awon ti yo wa ninu iwe iye inu weye odo agutan sugbon bi oruko re ti wa nbe o gbodo mura ko mo ba di pe o so akoko nanu o lewu ti o ba mura lo mura ko de sumo olorun loruko jesu wa ri anugba amen alakan si iranse ilohun lala olohun ri pe ohun ni brela kan ediye ninu cage la aro odun loju ala re lo de lo da be pe aro odun igba to ma debe ediye fufun ni brela igba to debe ko ba mo ki lo ba nbe olohun wa ba ediye kekeke nbe to je dudu o to wa je ipile elomi aso pe tori pe o je odun abi ntinro ko o apere nla lo je fun o olohun powe fun o ko de mura gidigidi nitori pe awon to fi agbara gba ere olori yen won ti fe parogo mo eru en be lowo o ye ko mura gba to ti bed ye dudu lai so fun o o ti mo pe eleyi o lowo ijoba awon ara bi ninu amo mo gbadura ni oruko Jesu ti Nazareti mo so fun o pe agbara to fe parogo mo lowo to fe parobukun mo lowo agbara be ma bina amen gba we meta loruko Jesu mo gbadura wa bori amen Jesu oluwa wa amen a be glory se bi oba ni si oni wa ibi ni si oni wa baba mi ti nbe ni orun eni to ni gbogbo agbara ati pa ase ti o yi pada mo gbadura ni oruko re gbogbo ele ba gbagbo to ba se ami mo pa ni ase ajaga ogun idile ni orun re loruko Jesu ina jadanu amen ni oruko Jesu ina jadanu amen ina jadanu amen gbadura amen Jesu oluwa wa amen program to nlo yo lagbara akori e ni ina to jade lati enu re o ni agbara pupo gbo mi mo fe ko gbadura bi en ti oju re pon bi en ti oju re pon mo fe ko ku fun eme mimo lati gbadura ti oni gbo mi odun ti re koja to ba ti igba kankan ninu awe ta n ba bo yi to ti igba kankan be so ori ti ola Thursday to ma pari odun to ba gba o ku sowo e enikan ni osa mu mi kina pe ni osa bi to ba lagbara de gbade be nti jawe na nu bo ba gbade mejila o le break o ti gba awe o so ju ko mo gba nu rara awe yen lo gboro gba ni ola koda to ba lagbara go meta gbada go meta to ba lagbara mefa gbadi mefa be ni ki oju re ko nigba te ba gba awe ti ebi ba pa ku fe mo oju e apon akoro adabi wounded lion mo gbadura bi oluwa ti nbe ti emi re wa ogun ti nba orin ajo lati January loruko Jesu ogun yen ma gbina amen wa ri anugba amen a ma wo ewe mimo okunrin kan be to so nipa omo e o mo omo e daada o de so nipa e mo fe ko jo omo e yen a ma lo sinu ewe Genesis chapter 49 e ma bere ni verse 9 eka 10 11 and 12 kelewi omo kini o ni juda o da omo re mo be ni o da iru omo to bi o da mo Jacob lo so be o ni omo kini o ni juda o de mo pe o lo bi sugbon mo pe o fura o pe kini o lo ohun o gba ode rara omo kini o ni juda yes omo mi omo mi ni ibi ode ni iwo ti goke ni ibi ode ibi ode ni iwo ti goke O bere. O ba bi kiniun. Ati bi ogbo kiniun. Ani yo le jide. Ta le ni na to ma ko ba ri kiniun wa wariri ni. Kiniun o ni gbode. Ani ti ebi ba pa kiniun a bura muramu. Awon eran ko to wa lagbegbe, won a sa kijo. Won a de ku sowo e, a de jeun. Bene kiniun niyan iran kiniun won o ki beru eranko keranko kilode ti won beru to ba wa ninu emi o gbodo beru rara o gbodo je alaki kanju to ba wa ninu emi
o gboro je alagbara ani o gboro je akon iru awon be won o ki beru adua won o ki beru awe won o ki beru isoru won a fe bi para won won a de yo ni inu emi mo gbadua loruko jesu wa di akoni amen awon odo to ba ni ojo la won o gboro fadua sere awon oloro ti won fe subu won o gboro fi adua sere awon ologo eniyan ti won fe logo dale won o ki fi adua sere akoni eniyan baba re confirm e pe omo kene oni yes opa lade ki yo ti owo oju de kuro o da loju pe ibi to da loju de to mo omo re de oni opa lade koni ti owo e kuro yes bẹ́ẹ̀ni olófikì yóò kúrò láàrin ẹsẹ̀ rẹ̀. yes. títí sílò yóò fi dé. àwọn olófin wọn ò ní kúrò lábẹ́ ó mọ̀ páwọn ọmọ rẹ̀ wọ́n máa tọ́jú wọn wọ́n á kàwé àwọn olófin àwọn ọmọwé ènìyàn wọn ò kì í sọlẹ̀ gbogbo tó bá gbà ló máa fi tọ́jú ọmọ ẹ̀ tọ́mọ ẹ̀ náà máa tún dàbí kẹ̀nù bákan náà. yes. òun ni àwọn ènìyàn yóò gbọ́ tirẹ̀. òun ni àwọn alágbára àwọn èèyàn gbọ́ tiwọn àwọn akọni nínú ẹ̀mí àwọn tó wà nínú ẹ̀mí ti ń gbàdúrà inú wọn wọn ò kì í bẹ̀rù kí náà ń pè ní ọ̀tá kí ló dé kí wọ́n ń sojo mo fẹ́ kọ́ kún fún ẹ̀mí mọ́ ogun ti ń jà tipẹ́tipẹ́ ó gbọ́dọ̀ wá sí òpin bí ọdún yìí ti ń dópin ó gbọ́dọ̀ wá sí òpin múra kọ́ gbàdúrà kọ́ dé bọ́. yes. yóò máa sọ ọmọ ẹṣin rẹ̀ mọ́ àjàrà. a sọ ọmọ ẹṣin mọ́ àjàrà. yes. àti ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ mọ́ ayọ̀ àjàrà. àti ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ mọ́ ayọ̀ àjàrà. yes. ó ti fọ ewu rẹ̀ nínú ọtí wáìnì. máa gbọ́ ó fọ ewu rẹ̀ nínú ọtí wáìnì ó wà nínú ẹ̀mí. yes. àti aṣọ rẹ̀ nínú ẹ̀jẹ̀ èso àjàrà. àti aṣọ rẹ̀ nínú ẹ̀jẹ̀ èso àjàrà. yes. ojú rẹ̀ yóò pọ̀ fún ọtí wáìnì. ojú ẹ̀ máa pọ̀ fún ọtí wáìnì akọni ènìyàn ló ń ṣe bẹ́ẹ̀ ìwọ lè kọjú sí ìkànnì tí ojú rẹ̀ ń pọ́n bí. bẹ́ẹ̀ ni nígbà tí tọ́pẹ́ alábí ó kọrin kan nígbà tó ń kọrin náà ẹ̀gbọ́n tó wí ni ó ní ọtí jésù ń pa òun torí pé in tó ń sọ yé o èmi ò mọ nǹkan táwọn kan tí ò yé wọn ó ní ọtí jésù ń pa òun ẹ̀mí mímọ́ ló jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni tó o bá kún fún ẹ̀mí mọ́ ó ju ọtí lọ wà á kọjá síbi wà á dúró bí akọni ń gbọ́ sórí ọ̀mù tí kan tó ti mu ọtí tó yó tó wá dúró síwájú ẹ̀ ó ò lè trust ẹ̀ tó bá lọ fẹ́ náà ó ò ní dúró a ló ti yó o bẹ́ẹ̀ ni ẹ̀mí mọ́ rí tó o bá kún fún ẹ̀mí tó o kò bá rí ẹ kò lè mọ́ tí ń bẹnu ẹ̀ ó máa bẹ̀rù ó máa sá ó máa gbọ̀n because kò mọ nǹkan tó fẹ́ gbé jáde nígbà tí ojú rẹ̀ pọ́n mo sọ fún nípa ti jésù lánàá jésù kristo olúwa wa kí ló ṣẹlẹ̀ nígbà tí ẹ̀mí òkùnkùn tó kún fún òkùnkùn ẹ̀mí àìmọye tó wà nínú ẹ̀ lígíọ́nì ó búrò jésù nígbà tó rí ojú rẹ̀ tó pọ́n kò mọ tí ó wí mọ́ ó ní jọ ó ní kúrò ọ̀dọ́ mi ó ní mi ò sẹ́ ó bẹ̀rẹ̀ sí ń kà lójú ẹsẹ̀ ó ti ń kà ó ti ń kà jésù gẹ́gẹ́rì kúrò lára ẹ̀ àwọn tí ojú wọn pọ́n bẹ́ẹ̀ ni red eyes ẹni tó bá wà nínú ẹ̀mí ojú rẹ̀ fúnfún nínú ẹ̀mí ó gbọ́dọ̀ jẹ́ alágbára àti akọni irú àwọn yẹn wọ́n máa ń borí wọ́n máa ń lékè wọ́n máa ń dókè òkùnkùn máa ń respect wọn òkùnkùn á fi wọ́n sílẹ̀ sí àyè tiwọn kí ló dé tí wọ́n wá jẹ́ ọ̀lẹ́ nínú ẹ̀mí ò lè gbàdúrà ò lè sọ òru ò lè gbàwẹ̀ bẹ́ẹ̀ sì ni ó dẹ̀ mọ̀ pé inú ogun ló wà kírísítẹ́nì máa ti wá sí mi gbọ́ngàngàdẹ̀ ti wí ní àárín ọ̀tá ló wà máa ṣọ́ra kó dẹ̀ máa gbàdúrà àwọn tó ṣẹ́gun ṣáájú wọ́n ń wò wá bí àwa ti ń jà kí ló dé tí wọ́n wá ń yọ̀lẹ̀ ó gbàdúrà ó jẹ́ akọni wà á dẹ̀ borí gbọ́ mi dáadáa mo fẹ́ kó o sàmì eléyìí bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú olúwa ẹni tí èmi dúró alágbára tó kọjú ìjà sí ọ lórúkọ jésù ọ̀run máa bíwó amen mo ní ọ̀run á bíwó amen ọ wà jẹ́ ọ̀lẹ́ ọ rí caleb ni caleb nígbà tí wọ́n sọ pé àwọn tó wà bí òmìnira ni wọ́n o alágbára ni wọ́n o wọ́n àwọn awọ́dà bí ẹlẹ́ǹgà níwájú caleb ni shut up kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹlẹ́ǹgà bá wo ẹja lọ́bẹ̀ a máa mú wọn mọ́lẹ̀ àwọn akọni tó pe àwọn ní alágbára tí wọ́n halẹ̀ mọ́ bá a méjìlá la lọ agbogbogbo wa lápàdà sílé èlò náà panu wa ẹja lọ a máa bá wọn jà a máa borí wọn a dẹ̀ bá ilẹ̀ àwọn akọni a sọ̀rọ̀ bí akọni kí ló ti wọ́n wá yọ̀ lẹ̀ tá a bá ń gbàdúrà tó o bá lè gbàdúrà bí akọni ó sọ̀wọ́ rẹ̀ wà á yan sókè wà á yan sísàlẹ̀ wà á gbàdúrà àwọn tó wà lágbègbè ẹgbẹ́ mọ̀ pé ó ti serious gbọ́ mi
mo so bi asotele bi iwo ba gbagbo bi oluwa tin be ti emi re wa ni waju oluwa eni ti emi duro akoni ogun ton da yire lamu ohun abiwo amen jesu oluwa wa amen engineer ba mi gbe eri kan si ka gbo eri ka wa wonu adua ilo ja si emi emi mo mi ko dara fun yin amen eni emi eri beni sir ijele soruko yin fun wa ma oruko mi ni oluwa yemi si ojo lati bo lati ide ope ni ekun re ke olorun se fun yin ohun to olorun se fun mi po ope mi akoko duro lori pe alakoko mu wa sodo baba ni kan bi osu marun seyin mo wa ba won mo ni baba mo ni bokunrin se ngbe mi ni won gbe mi ju sile to je pe eti ma nawo fun lo poju ni won still mo a pada gbe mi ju sile ni lai ni mo koko nkan ti mo se so mo sa pada wa baba baba sa se prayer fun mi won ni pe kemi na gbadura kini iya lenu mi ni nkan bi osu bi marun seyin sin mo sa dupe lowo olorun pe olorun se ti temi fun mi to je pe egun ha mi ni gbogbo ti ma ti so fun bayi lo ngbo ti ma ni ko joko sibe o ma joko sibe ni debi wi pe awon obi e kan je iya e won ti fa lo si church lai mo ye opolopo gba to je pe ko da won lo e kan ti mo so fun bayi ajo wa si church ni ojo ti mo wa church lodi osa ni church njoye dupe lowo olorun po olorun dara si mi ni gbogbo ona ope mi elekeji lo sori egbon mi egbon mi ye o ni tele debi pe o ni to ye pe o ni gbogbo wa ma ngbokan le sugbon lati gba to ti ko le bayi nkan bere si ni daro fun ni ona kosko si ona sa di gagaga to je pa si mu ati ja ti mu dinra fun to je pe mi gan bi mi o se ni ni mo ma se fun won debi pe gba to di arin kan osu emi na mo so fun ma mo ni ah kini o ti fe su emi o emi na o reyan kankan saanu mi so sa di ijo kan bada mi sa pe mi pa oluwa ye mi si o se awon bi kawon para awon mu ni ah se pipa lo wa ku ona bayo wa mo ni emi da ni kankan temi le se fun yin o te ba le mo gbo program baba se bi oba awon ni ah awon ma n gbo ruko ye awon o ni stress awon church ye ke mo ni ah e mo doubt o e gbo mo sa fun won ni station ton fi ma gbo won sa n gbo ni iyalenu mi ni nkan bi osu marun se bi osu meta seyin sa won sa pe mi pa ye mi olorun ma ti se nkan rere ninu awon mo ni kini nkan tolorun se won sa so mi pe eni tawon ti ma n pe lati bi odun bi marun meta seyin pe ti ko kin gbe call awon awon kan pe laarin ijo kan lo ba gbe call ba ni ah olaston mi bo lo wa won na ba ni ah mi lo bi won kan gbogbo gba mo ma n pe fun oyin e kin pick e ba ni ah o ya ri mi ni ri mi ni isin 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 mo ni bi wera mi sa se lo niyan igba tan sa de be bo se mu won jade niyan igba tan ma lo o je bi tan si ma n ta won moto truck tan fi ma n ko eru ye bo sa se ra kan le won lowo niyan bo sa dupe lowo olorun baba se bi oba ko dara si mi ni gbogbo on gbogbo igba ki igba si mo n gbo baba se bi oba mi o ra won owo ri iye yin mi o ra won owo ri in omo mi o gbona oko mi o ri daamu mi na o ri wahala gbogbo nkan mi lo leto leto mo dupe lowo olorun ori oke yi olorun oni kuro leyin baba se bi oba ipe won oni dipe banuje ayo ni titi won na o ja si won ni fomo sise ranse won ni faya sise ranse ipe won o daju loruko jesu idi eri mi nu mo gbadura oluwa olorun won aye eyin le nse yi ko sun to soro se fun o arakunrin ori mi ri ṣugbọn o gbagbọ ta lo gbọ mi to de gbagbọ iyanu nla loruko jesu o wonu aye re ami jesu mo gbadura fun alabirin ogun tọlọrun ti ṣe ninu aye re ko ni gbe ni mo ami jesu egungun iha tọlọrun ti yọnda fun ọ mo pa ni aṣẹ ko ni ja mọ lọwọ ami jesu ta lo tun gbọ mi lẹẹkan si to de gbagbọ ohun ta n pe ni promise and faith láti òní lọ òní rí mọ ami jesu bẹẹ ló bá rí ìbọn lẹ rí kan wà á dẹsẹ bí o bá jesu olúwa wa. Bẹ́ẹ̀ni máa ń ṣe nìyẹn, Ọlọ́run ṣe bí ọba o. Bẹ́ẹ̀ni máa ń ṣe nìyẹn, Ọlọ́run Mustapha o. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ẹ̀dá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ àbí ìwọ tó ń gbọ́ mi, gbogbo ìkórajọpọ̀ ta lórí ayé rẹ, iná tú wọn ká. Amen. Sàmí dáadáa lórúkọ Jésù, iná run wọn dànù. Amen. Tí o bá lè sàmí tó lágbára mọ̀mọ́ bàbà tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, bí o ṣe ń wò mí yẹn, ojú tó fi ń wò mí kò ní fọ́. Amen. Ó wàá pariwo, Olúwa o, gbogbo ìkórajọpọ̀ ta lórí ayé mi, Olúwa finá tún wọn ká sádàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, Olúwa o, gbogbo ìkórajọpọ̀ ta lórí mi lórí ọmọ mi lórí ọmọ mi. Olúwa tí ó ká, ní orúkọ Jésù, olúwa wá. Amen. Darapọ̀
mi ko ba mi korin opa alade eni sowo mi baje eni sowo mi daru titi yesu ofide eh opa alade eni sowo mi baje eni sowo mi daru titi yesu ofide pariwo oluwa majo sowo mi baje opa alade ti yesu fi le mi lowo oluwa majo sowo mi baje sada dra mama baba onku sister to nwo mi lowo lowo o wa pariwo oluwa o ta lo dide ogun ti idile mi ta lo dide ogun ti ayanma mi oluwa fi lo tun ka sada dra oluwa jesu oluwa jesu oluwa jesu eh mi mi mo oluwa ta lo dide ogun ti idile mi oluwa fi lo tun ka sada dra oluwa mi oluwa pa oluwa sada ẹ̀dá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tó ń wò mí lọ́wọ́ lórúkọ Jésù ẹ̀dá tó dìde ogun sí ògo rẹ̀ inú irun wọn tí o bá lè sàmí méje tó lágbára pẹ̀lú ìfòsókè màmá bàbá ọkùn sìsà tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ ẹlẹ́gídí ogun tó dìde ogun sí ẹ̀yànmọ́ rẹ̀ lórúkọ Jésù inú irun wọn. Àmì lórúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára ẹ̀yin ni kò sí ẹlòmíràn. Ìran ènìyàn tó bá gbà yín gbọ́ irú wọn máa ń rí ìyanu lójoojúmọ́. Mo wá gbàdúrà tí ìwọ bá gbàgbọ́ tí o bá gbàgbọ́ tí àmì rẹ bá nítumọ̀ mo pa á ní àṣẹ ọwọ́ jà ogun ti ń jà nínú ayé rẹ lórúkọ Jésù. Ó yà kó gbiná. Àmì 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 gbiná. Ìjàdó pé ogun sì tán olùgbàlà jago mòló orí ayé la ó máa kọ́ alleluia. Kí ọdún Èkó tó parí lórúkọ Jésù wàá kọrin alleluia. Àmì o jẹ́ mọ̀ pé òní ni ọjọ́ àánú tí àánú bá dìde kí ilẹ̀ ó tó ṣú tí àánú bá dìde kó òrùn ó tó wọ̀ àwọn èèyàn ó pàpà kí o kú oríire ilẹ̀ àánú ọlọ́run èésù bí ìwọ bá gbàgbọ́ ní tòótọ́ lórúkọ Jésù ti Nasareti ibi tí o ti ronú ore ore máa dìde sáyé ẹ. Àmì àánú máa dìde. Àmì àánú máa dìde. Àmì àánú máa dìde. Àmì wà á borí ogun. Àmì bẹ́ẹ̀ ni yóò rí. Àmì Jésù olúwa wa. Àmì láàárọ̀ yìí ó máa ní agbára a máa gbàdúrà tó gbóná òní ni ọjọ́ àánú bẹ́ẹ̀ sì ni òní ni ọjọ́ kẹfà ààwẹ̀ àti àdúrà tí à ń gbà lọ lọ́wọ́lọ́wọ́ lónìí lópin mẹ́fà ó sì wá bọ́ sí ọjọ́ àánú máa gbàgbé pé ọ̀la ni Thursday tí ọba gba àwẹ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀la ó rí pé ó gba àwẹ̀ àti àdúrà jájọ gbà á nítorí pé ọ̀la ní ọdún yẹn ó máa close chapter tiẹ̀ ọba tiẹ̀ lọ nìyẹn gbogbo achievement tó bá ní 2020 ìyẹn ti wà record èyí tó bá ní January 1 ìyẹn ò bá ti 2020 lọ mọ́ torí náà o gbọ́dọ̀ gbàdúrà nítorí pé 2021 olúwa ti dá májẹ̀mú ọ̀dẹ̀ ti ṣe ìlérí ńlá ti múra àwọn ètò àdúrà tó ní agbára tá a máa ṣe wọ ẹnu ọdún a máa ṣe ìfọ̀sẹ̀ bẹ́ẹ̀ ni footwashing a máa ṣe bẹ́ẹ̀ ni ní ọ̀la ó máa lágbára lẹ́yìn náà a máa da òróró sórí gbogbo ènìyàn bó ti wù ká pọ̀ tó wọ́n gba òróró torí pé àwọn agbára yìí la máa gbé wọ 20
2021. Ta ba ti wo 2021 our better program Bethsaida ti se ti on the one akoko iru e ni odun na nitori na mura ibi kibi to ba wa ja jo pade ka jo gbadura mo mo pe eni to da aye ati orun o ma be aye re wo amen o ma be aye re wo amen mo gbagbe eto adura ti an ba lo lowo lowo to na ja gbadura laaro ago mejo la ma bere program laaro titi di ago mejila be ni olukuluku a pada si ile re to wa di ola a wa pade awon to wa lokere won ti de ati jo bere adura ti pe ti pe ta jo n gbadura loruko Jesu wa ri anugba amen oro re adayo amen yo de dara fun o amen Jesu oluwa wa amen fun ebe adura ati ibere call number sile 0704178 0219 send the message here so relay 08082088888 loruko Jesu oro re adayo amen ni akoko itolo ba fi si olokan lati se un ko fun ise iranse yi lati support program yi o fe send da mewa re abi o fe fun woli ni owo odun ko number e sile 30 32 67 0285 bole kan si 30 32 67 0285 agbe Mustafa Solomon Moses jade lati Fourth Bank gbo mi dada bi Oluwa tin be ti emi re wa ni waju Oluwa eni ti emi duro ni oruko Jesu ti Nazareth wa ri anugba amen mo ni wa ri anugba amen mo ni wa ri anugba amen mo ni wa ri anugba amen olorun ma be owo amen ogo re ma jade amen irawo re ma ta amen wa de se bi oba amen eyin olojo ibi oni mo ki o pe happy birthday igba odun odun kan ni loruko Jesu yo dara fun o amen eyin te se wonder anniversary yin loruko Jesu e ori anugba amen awon bodude niyan loruko Jesu e ma rodo se amen okan ya bale amen e de se bi oba amen won to ba lo bi apere igbagbo agbara tin be na je Jesu ko ya ti mimo amen mo ni ko ya ti mimo amen agbara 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 oya agbara oya agbara oya agbara je Jesu ko ma san ninu amen e ko ma san ninu amen yo ti se amen yo se tu sile yo se dan wa rowo olorun wa ri iya amen be ni yo amen ogo ra jade rawo ra ko amen Jesu oluwa wa amen gbo mi dada ti o ba fe ma wo ise iranse ni oju koroju o le wo ni Facebook o le wo ni YouTube o de le wo ni Sebi Oba Royal TV o ba wa nbe live loruko Jesu oro re adayo amen ti o ba ni decoder o le lo si Play Store e ko lo download e Sebi Oba Royal TV 24 hours lo fi nsise Sebi Oba Royal TV o wa Play Store e download we wa ma wo fisua lo wa ma wo se iranse live ni oruko Jesu mo gbadura owo olorun o ma wa ori amen o wa fita tayo wi pe emi gogo le ri ko